ẹni tó yin báńgà tá a bá mú wa lọ síbi tó ti ra báńgà. Kí ọlọ́mọ kìlọ̀ fún ọmọ rẹ̀ o, ogun àkítẹ́lẹ̀ kì í parọ́ fún gbogbo arọ tó bá gbọ́n ni o. Ọmọ tí ìyá rẹ̀ kò rí ẹgbẹ̀rún mẹ́wàá náírà tí yóò fi gba ọmọ rẹ̀ kalẹ̀ ní àgọ́ ọlọ́pàá kó má ṣe dábàá wípé òun ó yin báńgà nínú ọdún. Nǹkan tó yẹ kí gbogbo òbí tí wọ́n ń wo fídíò yìí kí wọ́n ṣe ni wípé kí wọ́n fi fọ́nrán fídíò yìí kí wọ́n fi ṣọwọ́ sí àwọn òbí tí wọn ò fẹ́ kí àwọn ọmọ wọn kí wọ́n sùn sẹ́ẹ̀lì. Ẹ jẹ́ ká gbọ́ ìkìlọ̀ tí ọ̀gá ọlọ́pàá yìí ń kìlọ̀ o. Ẹ share fídíò yìí sí gbogbo òbí tí ẹ bá mọ̀. Gbogbo àwọn tó ń ta báńgà tí patrol vehicle bá kọjá níwájú yín tá bá rí pé ẹ tò báńgà jọ ní títà, a máa kó adẹ̀ máa gbé yín. Ẹni tó yin báńgà tá a bá mú wa lọ síbi tó ti ra báńgà, a máa gbé e. Torí kò sí ìyàtọ̀ nínú ìró báńgà àti ìró ìbọn. Ní ọdún tó kọjá, ohun tí wọ́n ṣe nìyẹn táwọn èèyàn sì rò wípé bóyá báńgà ni, ṣùgbọ́n tó ti ṣe kí ni o, tó ti látẹlẹ́mì lọ ní Olúwo. Ẹ jọ̀ọ́, à ń bẹ̀ wá, à ń rọ̀ wá, àwa là ń bẹ̀ yín sìn yìí o. Tẹ́ bá lọ ṣe nǹkan tó lòdì, tá a bá mú yín, tẹ́ bá bẹ̀bẹ̀ ńgbà náà, àní bẹ̀bẹ̀ o. Ọlọ́run á gbọ́ tiwa.